ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹkún ní sísun ni. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú gbèkùn yìí, sọ àwọn gbólóhùn àṣẹ̀ǹbáyé mẹ́ta fún wa. Òròrò ló ní kí wọ́n gbẹ́jọ́ mi rò. Ó dé ní. Àyánú fọ́hùn níta làpá. Ó dé jì. Gbogbo ogun kó túká. Ó mà ti parada. Babaláwo ní gbójú kó pafá. Wo bí ọmọ ènìyàn. Ó rò pé o ti gbọ́ àbí? A tún lè sún ọkà àgbákò. Má sún mi kún àgbákò. Ó dáa dá àwọn ìbéèrè yìí. Kí ni wọ́n yẹ̀ láìtò? Àdéhùn. Ta ló dúró nínú òjò tí òjò pa nírun orí? Adánrin ni. Ta la dán rí? Gúnugún la dánrin. Ó dáa o ti bọ́ lónìí. A tún ọmú lọ́jọ́ míì. Ó dìgbà. Rolling action. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí, sọ àwọn gbólóhùn àgbàǹtàyé. Action. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí, sọ àwọn gbólóhùn àṣẹ̀ǹbáyé fún wa. Action. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí, sọ àwọn gbólóhùn mẹ́ta àṣẹ̀ǹbáyé. Action. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí.